Kilarigbo Live TV. Aki mo kama wole. Duwa marora. Aku wara pera ku. Aba to se yiku. Ya tu bi melayi. Aba to se awa na ku si da. Bawo. Olorun lo se da le ti wa se da bi pa. Ni ro mo bayi. Ni wa se aku dede. Thank you. Gbogbo ẹ̀dá tí ó máa ṣe ẹ́ lọ́nà tún máa bẹ́ẹ̀ tú ẹrù yẹn palẹ̀ ọlọ́run á gba agbára lọ́wọ́. Amen. Ọlọ́run jẹ́ kan nínú ọlọ́run. Ìkejì, ẹni tọ́lọ́run bá fi ṣe oore fún ni ló máa lọ lásìkò àwẹ̀ báyìí oṣù àánú. Kì í ṣe gbogbo èèyàn ló ní orí ọ̀fẹ́. Èrò pọ̀ tó máa ń tọrọ ẹ̀ lórí àsìkò tó wà wọ́n káwọn lọ. Ọlọ́run ọba ló mọ ìgbà. Àtàkókò ṣùgbọ́n ìyá tó gbé ọlọ́run ẹ̀kọ́ ṣẹ́kù àdúgbò fọlọ́ ó sì yẹn dé ibi tí ẹrù ti ní bà ẹ́ ó sì yẹn kọjá gbọ́bẹ̀ ẹkú òun gbọ́bẹ̀ rẹ bọ́ sínú igbó àlàáfíà tó wá kù tí wọn náà máa fi lu ayé títí di ogbó òní mọ nìyẹn ká sọ pẹ̀lú tí ìyá yẹn di ó di aṣọ abiyamọ ó sì ti gbélé àwọn kan lọ́wọ́ àwọn tó gbélé lọ́wọ́ yẹn ẹlẹ́dà ẹ̀ ò ní gbà lọ́wọ́ ọmọ kò máa jẹ́ ni gbogbo yín lọ́wọ́ àtúlò tí wọ́n ṣe àná àgbẹ̀ ẹ̀yà arúgbó wa àwọn tá a ṣe lárúgbó ní ọjọ́ ní ọlá ńlá ẹ̀ á jẹ́ káwa náà ká lè bẹ̀ ní wọn. Súlè ń bá ó ń lọ́mú lábẹ́ yìí ìkọ̀kọ́ ni wọn ní ibi lọ́wọ́ yìí ló ti lè kórí ìkọ̀kọ́ ni wọn ní ibi lọ́wọ́ yìí ó ní ṣe ti ẹnu tọ̀ ó rẹ̀ ní pàpá sí wọn ó ní ní kíkọ̀kọ́ ni wa yìí náà a ṣe ti wọn náà ló dá oúnjẹ sọ́tọ̀ alifa jaha ní ìlú wa pè lásìkò gbogbo ẹni tó bá ti pè ó sọ fún pé màá mẹ́rin ó papòdà ó yẹ ìṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀ ọkùnrin lè fọ́ sígbà èmi ilé ẹni àkọ́kọ́ kò yẹ kó kọ́kọ́ pé èmi ìbínú nítorí pé ìyá ẹ̀ kọ́ ló kú ìkanú àwọn ibi tèmi náà ló kú àwọn ẹ̀mí gbọdọ̀ fi bínú gbọ́mọ fọ́yàn gbọ́yàn fọ́mọ kọmọṣẹ́ àtàlẹ́ àti ìwọ ti pè mí súlẹ̀ ti jẹ mi mo tún dúró fún ẹ kó o ní ṣe ti ẹ lọ tọ àmì súlẹ̀ yẹn. Astaghfirullah Allah Astaghfirullah inna Allah ghafurur rahim fatasawwadu fa inna khayra zadi taqwa wa takuni ya ulul albab wa ma tuqaddimu li anfusikum min khayri tajiduhu inda Allah wa khayra wa asma ajra wa astaghfirullah inna Allah ghafurur rahim falla ma annahu la ilaha Allah ajra do wi gbogbo alapapo la ilaha illa Allah la ilaha illa Allah arhamanu la Arahimu la Al-Maliku la Al-Qudusu la Asalamu
المؤمن المهيمن العزيز الجبار المتكبر الهالك البارئ المصور الغفار القهار الواب الرزاق الفاتح لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم إلي تاوى ونسي تيوكو يجربي إلي تي أنشي فوياوى خديجة الكبرى تي أفين طريقة تيجي أتي أنو أتي أولي لطد الله فماما نينو ساري ona ni pe ase asalatu fun nabi illa allah muhammadur rasulullah la ilaha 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 illa allah muhammadur rasulullah لا إله إلا الله محمد رسول الله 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 لا إله إلا الله محمد aki baba alaji abdele wasin ti won je baba ni joko yi ti won je baba ni joko yi o mo pe alaji wa pasuma won mi ri be pe baba ni alaji wa pasuma na mi ri be pe baba ni gbogbo aye si mo pe baba ni won gbogbo aye si mo pe baba ni won ni ona yin te rin yin ni ona yin te rin yen baba gbogbo yin alaji wa suayin baba gbogbo yin alaji wa suayin de baba gbogbo wa na ni baba gbogbo wa na ni tori baba ti laja fa won sa fojo oriju wa lo baba laja fa won sa fojo oriju wa lo apada si bu olohun ni jo to si apada si bu olohun ni jo to si wala la ilaha illa allah wala la ilaha illa allah ije baba te wa se leni ije baba te wa se leni olohun ni dun yin laada e olohun ni dun yin laada e tori idide wa ki alaji pasuma ije baba niyan idide wa ki alaji pasuma ije baba niyan afi kiki yin ki gbogbo eyin jankan jankan afi kiki yin ki gbogbo eyin jankan wala wali ilafi aki yin laada ki aki baba wali ilafi torei le ngba lejo torei le ngba lejo eyin ni number 1 lodo paso eyin ni number 1 lodo paso gbogbo wa na jo nja fa paso gbogbo wa na nja fa paso amo clear pe eyin ni number 1 amo clear pe eyin ni number 1 e si duro be e si duro be eye ego eye ego gbogbo wa wa la ki paso eyin la pe amo wa ki paso gbo ni kari eyin le direct wa eyin le mo direct wa pe e se bayi olomoje mo pada se olomoje mo pada se aburu aye are eyin ati alaji olomoje o da are eyin ati alaji olomoje o da alaji wa se mi White. Alaji wa semi white. Eku afọ mo niyan se. Eku afọ mo niyan se. Alaji wa borokini. Alaji wa borokini. Alaji wa lare abe. Alaji wa lare abe. Baba wa alifulani. Baba wa alifulani. Akiyi pupo. Akiyi pupo. Eku aduro ti. Gbogbo eyan fa lapapo. Gbogbo eyan fa lapapo. Won ni ka se suratu yasin. Won ni ka se suratu yasin. Gbogbo ana lajo wi. Gbogbo ana lajo wi. Lajo ka. Lajo ka. Eni ti o ba mo. Eni ti o ba mo. Eyi ti o da ni pe ko ma fariwo dijan ma lowo. Eyi ti o da ni pe ko ma fariwo dijan ma lowo. Ni jelejele ko ma se la hawla wala quwata illa billah. Ni jelejele ko ma se la hawla wala quwata illa billah. Abi ko sa mo jenu wuye wuye. Abi ko sa mo jenu wuye wuye. Ko sa han pe ajo n. Ko sa han pe ajo n se ni. Tori ko si nkan kan ti ya wa yi fe je mo to jadua lo. Tori ko si nkan kan ti ya wa yi fe je mo to jadua lo. Balaji wa
wasuwa la biti feran ya yito. Balaji wa wasuwa la biti feran ya yito. The only thing to kute le manche fun wa onan lele. Inke yo kan to kute le manche fun wa onan lele yi. Asipa yin dupe volo mpe ka wa fa amara. Baba yin dupe volo mpe ka wa fa amara. Eni kalo so le kapi, la yi se pa fa ni ya re ku. La yi se pa fa ni ya re ku. Ta wa fa wa li zoom sibi every day. Ta wa fa wa li zoom sibi every day. Ti wan jemu, ti wan she sara. Ti wan she sara. Aba yi dupe volo. Aba yi dupe volo. Iya wa lo mo sa ba wa ke won. Iya wa lo ba wa ke won. Bismillah Allah bismillah. Allahumma ighfir laha. Ighfir laha wa rahamha. Olorun ba wa ke won. Eyin saja wi ni ki eja gi gbogbo ajo wi ni nilado Allahumma. Allahumma ighfir laha. Ighfir laha wa rahamha. Wa rahamha. Waji ali وجعل جنتا وسوى لها اللهم اللهم اغفر لها وارحمها واجعل جنتا وسوى لها اللهم اللهم وما تنسي اغفر لها اللهم ما شاء الله فريجي خديجه ثم اواه وارحمها وما فريجي داتون o tun ma nke dani olohun ma saba ke won wa je ali janata olohun ogba idera ti o ni se ma bere nkan ki o tori ti salujo na wo olohun ma si wa laha olohun ba so di le fun ba so di gbogbo fun ma je o da munu sare jowo ka so pe amina amen ka so pe amina amen ka so pe amina amen al fataha bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين موكي أهو بابا تموفي توتو تقبلي تقبلي داروكو الحاج عبد الواسع ايدي اما غلاهم اني فووشي ماجيك جنرال وان دوما كاسبي الله اكبر الله اكبر ايي تو داجو تي غوغو ايان ما اوو ني بي كو سي ني تي مو بي باسو فران الحاج ايدي tipe bi ta ba ri gbogbo eyan ni bi ile ni ta ba ti ri ni ko ti fe pe to pe ni o pe ni ajawi tori ninu ti mo won ti in fact inu mi dun afawa ti wa me ninu ile won ti se wa si won de so awon oro nla tori tumo oro kabeji olodun sa ja ri yin pe amen olodun ja ri yin pe o olodun ja ri yin pe amen wa minal baliyati ninu anto hiba wa manto hibu la yo hibuka ninu wa omugo ti o si wa o baliyati ninu adanwo ti o sa adanwo toto laye oun ni ko fo fun yan keni to fo fun ma fo fun e o kare ko ma se bala bala bi ti fi tiri anda lahun adowo nla ni keyin o feran yan keni to wa nife si e ko ma feran e mo mo ma so fa mo yete yan ba so pe eyan ri pasu to eyan ri pasu to ko si ko se le wu ko ri tan to o le ri tan to wa yi de wa wo lo ko ri ah eh bo pe mo fi so o le ri pasu to wa ile de o ko ti pe o ti pe o nibi to feran alaji wa wasiwa idede to the extent pe ta ba njeun mo fi ka ba ti gbogbo ajo lo mo fi gbura ti won ba show pasu to ba show wasiwa idede ninu television pasu a de yo owo onje a de si be number 1 number 1 number 1 number awon do si wa gidi you watch in television gba expression yen television ba mo se be gba expression yen sara mo ju ba fori yo oju ba fori yo to de se ni pe tawe eyan ba n ba fa yi pe lo se e dagun ejo tawe eyan ba n ba fa yi pe o ti poju ani akoko ni wi pe eni ti wa nbe ka won to de o ti pe awon ba nbe olele keji ni pe akode olohun ni olohun lo sale sa e le sunku o e le sun o mi fe soro pupo lo bi o mu
alaji paso awa pele ni kan jo ko wa so fun ni to ye pe eyi to se yi fi le o le le eni yi ku oni bala bala aba nbe ni ja fi le o si ka ba.